ẹ ti pẹ̀rí àparò mi ti jáko páńpẹ́rù yín tábà lọ́wọ́ sọdẹ́pẹ́já ẹjọ́ yé pé irọ́ ni ìkèrè tí ó màmá tẹ́kùn yóò ti takùn ó ti da ayé àtúwákẹ́ tó fòwò aláǹtakùn sọ. ṣe pé wèmí náà bẹ àmọ́ bàbá ní kéèyàn lọ lajúlẹ̀ téyìn tàlùbọ̀ bá lọ kó wọ̀ ọmọ tómi bá lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ọmọ pé kò ní í dáa. kí la mi ṣe lónìí o àmì ṣo àmì ṣo ìlú o kí la mi ṣe lónìí o àmì ṣo adélé o kí la mi ṣe lónìí o àmì ṣo. ọ̀sọ́kọ̀ màrà ó sì gbọ́ sọ̀lúgbẹ́ kò sí bí wọ́n ti ṣe bòlò tí ò ní inú kọ́ ṣẹ̀ṣẹ̀ wúwo ọmọ. wo wọ́n wá jẹ́ kó o mọ̀ wípé àpòpínná ní ìfira rẹ̀ jóná rẹ́wúrẹ́wú òdòdó ìgbà kì í sì kádùn oṣù kú tó bá sì ti rí di ìgbà inú gbónígbé. ajá ń gbó olówó rẹ̀ àgùntàn jí àgùntàn wò pọ̀ adé afọkànlérún gba ẹranko nínú bó wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé wọ́n délé ayé tán wọ́n mú ẹran wọ́n ta ní ọ̀pá oró wọ́n mú ẹran ajá wọ́n fi yẹn bọ Ògún wọ́n mú ẹran àgbò wọ́n fi yẹn bọ Ṣàngó. kì í yẹ láàké o kì í yẹ lóko ọ̀rọ̀ táwọn bá sọ kì í yẹ o. ẹ̀yin aráàlú Olúpọ̀ ibi tẹ́ ẹ fẹ́ gbà mú mi rèé ẹ ti gbàgbé ni wípé bàbá pààmù ni ọlọ́lọ́mù.